Receipt. What be a bubble and bay? Eh, feel less a duro.
Ọ̀rọ̀ tọ́kọ̀ ẹ̀ báyìí sọ mọ̀ ń bọ̀ ẹ̀ka. Kìí sọ ọkọ̀ yìí. Ẹ̀sọ́ ni ká ń kọ́ ti tò tẹ́ẹ̀ lọ́wọ́ bẹ̀. Wọ́n gba bẹ́ẹ̀lì tiẹ̀ náà. Wọ́n ò jọ bọ́ta. Wọ́n ní ká lọ bọ́ọ̀lù bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sọ ni pé ká kúkú jọ à ń bẹ̀ ń gbà tí. Wọ́n wá ní ká lọ bọ́ọ̀lù tó lẹ̀.
ẹnìyàn bá ti fẹ́ àlò wa àwọn tó ń lọ rẹ rẹ ọkọ yóò ṣe jáde yóò jáde ara yìí títà rẹ bí bọ́lá ti jẹ́ tán fọwọ́ bẹ́ẹ̀ ni o àwọn náà ń bẹ nídìí rẹ ni torí tí wò bá sí nídìí ẹ gbogbo bá ṣe ń tà á ó yẹ kí èyí ó lè rí owó láti fi ṣe kókó nǹkan kan tàbí bá ta ló kò sí màá tó ń tà ó yà ń pòyì ta ló kò sí màá tó ń tà ẹ ṣe ìgbòho lọ́tọ̀ bí ẹ̀mẹ̀ta lọ́wọ́ ní àṣìjọ́ ni o èkó ó lọ lẹ́ni kò sẹ́ni tí ọmọ ni ìlú ẹni tẹ́ ìjọ jẹ́ fámìlì. ẹyọ ọmọ nàìjíríà ọmọ adájí ẹyọ ọmọ nàìjíríà a gbọdọ parí ètò ìlálẹ yìí o tó ọmọkùnrin gbọdọ jáde nbí ọwà bẹẹni ayé ó gbọdọ jáde o a sì tí ọkùnrin wọ̀ bá fi ní jáde tó yẹ pé ìyá yìí láwọn ti náwó ìtàn lóòótọ́ ẹ jẹ́ kí a wo rìsíìtì gbogbo àwọn owó tí wọ́n ná ìtàn transfer sí káàdì calculator tó bá ti pé 350,000 káwa wá bí a sì dáwùjọ tí ì jáde pàjẹ́dù rísà àti gbogbo nǹkan tí wọ́n tà ẹ jẹ́ àjọkọ̀ọ́bọ̀ ẹ jẹ́ ẹ̀dìde pásítọ̀ ìkàlẹ̀.